Iba Olodumare o. Eleyi ni asina ohun rere. Njo mo wi pe eyin ororo kan to ri tona ba di to ti lo gbogbo nkan ki o sise fun o. To ti sogun sogun to dabi igba ko ogun oje. To ti se pese pese. To dabi pe gbigba ti ipese o daun. O ti rubo rubo o dabi pe ebo ofin o ti se sara titi o dabi oni pe sara ogba iwo lo reyin ibile yokan to ba mo eyin ibile ni o to ba ri ibile to ba je pe ilu oyinbo ni wo wa ti gbogbo ona re ti daru iwo sa lo reyin kan o ba se raju be lo ba so bo se se fun o sori won ni ogun ti o je ewi e loku kan sugbon wo to ba lo se yi taye re ba yi pada mo ba fadu aran ba ba mi edu odo risa to lo lowo nitori pe ko to di pe mo wo pe a fi asiri si sinu ategun a fi sinu aye a ti ba olohun a ti be olohun a ti be awon agbalagba pe ita fe se pe ko won ma je ohun wa won si ti ni oni ohun wa nitori pe ekuku isu ki huna ekuku obede ni ke hun isu ita n so yi a so ni yo sise won ti ni oni hun wa won ti ni ka ma lo pe ko ni sin kankan a wa eyin ororo kan tabi eyin agreek fa won to wa ni ilu oba bawo la se ale la ma se o a se loso a sise la aro kutukutu lo wa eyin kan to na ba dimo e to ti lo gbogbo e to da bi gba pe o sise to da bi gba pe awon agbalagba ti di owo yen won o je ko hun rere wo o sina hun rere o sina lo siwaju o sina fokanbalẹ o sina ise o sina owo o sina daada teyan ma se nu aye leyin ororo kan bawo lo se to ba ti mo eyin yi tan to ba wo sadua si ba wo mo sadua si kan ra mu bayi o gbe lati ipako re lati bi ibi ipako bayi wa wa fira wa waju bayi sori Afira wa ju bayi. Wa afira gbogbo owo re bayi. Wa afira gbogbo ara re bayi. Wa gbogbo to ida telese. Wa afira. Wa afira bayi. Wa afira bayi. Baba wu o soro si. Bo si wu o mo soro si. To ba ti fira ba hun tan. Iwo lo fo oba fo si waju ta. Oba fo sori ta. Oba fo sori ata. Pẹ̀lú àṣẹ Ọlọ́run orun tó sùn jọ náà wàá mọ̀ wípé ń tòótọ́ láṣìírí ń bẹ lọ́wọ́ ìfàgbẹ̀rù ọmọ òrìṣà tọ́lá ẹ̀yọ́nú nìwọ̀ wá oṣólẹ̀ nìwọ̀ wá àtúndé lọ̀ ń wá ìyàwó lọ̀ ń wá ọkọ lọ̀ ń wá ìyàwó tó fi ṣèwé lọ̀ ń wá ọkọ tó fi ṣèwé nílùú òyìnbó lọ̀ ń wá wọ́ pé mí ọṣẹ ajé ń bẹ tí mò ń tà lọ́wọ́ 500,000 ni kò ní lọ ṣẹ yẹn kó o tún sọ pé òṣìwànú ayé rẹ mọ ewé àtegbò ni pẹlú àwọn ẹyẹ ẹgún ni ẹyẹ ọsẹ ni ẹyẹ àkàlà ni tá a gún papọ̀ sínú ọsẹ yìí o ò nílò káyè rẹ tún wà lójú kan mọ sọmọ wípé o ti fi gbogbo ẹyin lágbára tán ọ wà lọ fọ o lè fọ sórí ta jẹ kí n sọ ilé ilẹ lórí kò jù báwọn lọ wàá náà rí wípé nítòótọ́ ewé ń bẹ egbò sì wà àṣírí tó lé ní o lórí tí mo fi lẹ́hùn gbogbo ìwọ tó ọba wa lè lo àṣírí tó bá ṣiṣẹ́ fún ọ bá mi fàdúrà náà bàbá mi edward òrìṣà tó lá lọ́wọ́ wá wò ó àǹfààní bẹ lórí youtube mi o tó lè mọ́ bá pàdé ní facebook láwọn àṣírí ayé tá a kó sínú ẹ̀ ìwọ lọ skype sórí ẹ̀. Ara àwọn èèkàn tó lọ́n gbé kalẹ̀ fún tààpé ní ẹ̀dùn wa ọ̀dùn wa àṣírí náà lọ́wọ́ nítorí nọ́mbà mi 08030456383 08030456383 08030456383
ni o si o si ni faisan lo gba ai ba wa mo boya wo ti pe mi mi o gbe tori pe call po iwo mo bo wa silu ilorin to ba ti delu ilorin anywhere to ba ti so ni ki olokada ma gbe lo sile epo mm lagbo oba mm ibrolak ile epo mm ibrolak lagbo oba to ba ti wa dile epo yen iwo ko yin sile epo yen ko wa ju le epo bayi o ko ju si teacher da bayi wa wo apa alaafia re bi opo na kan abo sopo na meji o ri transformer kan transformer yen I nbe ni won pe ni olu guest house junction organizer to wa kuro ni bi waju le epo mm ibi waju ibi ara transformer yen lo duro sin bi junction olu guest house junction iwo wa bere le fagbero omo re satola apese segun agbaye eh ni mo si o e like e share e comment e lo wo sori youtube mi ke lo wa orisirisi afade to wa nbe eh ni damu to ba se pa ise kan ni se o aise kedere ni aise edo ni art failure ni wo pe fagbero wo wa mo pe nto to olorun gbe wa kale lati ta gbogbo maraye lori e like e share ire o ire gbangba.